iṣẹ́ ìṣẹ́jú mo gbójú mi dànù n ò fẹ́ wí ẹgbẹ̀lé mi lé ìgbàgán lójú ń ṣẹ́ mi àní mo ráwọ́láwà kan ò tó dára bí ọjọ́ ẹni mo rí sunwọ̀n lóbìnrin ẹni kí n mo wí ọmọ Bọ́láńlé adáadáa bí ọ̀sùn. ọ̀tọ̀ lọ́nà ẹwà lala ní ṣàlàyé ojú òkùnkùn ní rárẹwà kẹ́nu ó mọ̀ sọ ọmọ Ajífẹ́rù ló lọ́jọ́ ìbí òní ọmọ Bọ́láńlé òní lùgbàdì àìsí. mo mẹni bí ẹni mo mèèyàn bí èèyàn mo mọ ọmọ Bọ́láńlé aya Akínbọ̀bọ́lá aya Ayọ̀délé tí mo mọ̀ délédélé aya wọn ní dánrè ó kú oríire ọmọ Ajífẹ́rù ló lọ́jọ́ ìbí òní lọ́lá olúwa òní lùgbàdì àìsàn. ọjọ́ abí ni ọjọ́ amúnigbàgbé ló jẹ́ ọjọ́ ewu lọ́jọ́ agbé nínú omi ká tó ṣèwé ṣe màjèsí ohun ojúrí lágbà kọjá sísọ ọjọ́ afàìsọ́lélé ọ̀tá ńkọ́ ọjọ́ tá a relé abínú ẹni tún jẹ ìgbẹ̀dárò wá tán lókè èpè ńkọ́ ọba lu ayé dídání tí ojú ìṣe ẹ̀rín gbé mi ní ìrọ́pọ́tọ́ bí ọ̀tá ọmọ Bọ́láńlé sunwọ̀n lóbìnrin gbogbo ara ló mú ṣoge ìbàdí àrán apọ́nbẹ́kúrẹ́ obìnrin wàyàgbàrà bí ẹni wẹ́wẹ́ kùn ńlẹ̀ aya Ayọ̀délé ò tiẹ̀ kéré nú ayé ó tún dúró déédéé ọmọ sẹ́ẹ̀tì délẹ̀ ó dúró déédéé ẹni tí ó pẹ́ gàjànàkú ni ó sọ pé ní òtó nǹkan òní lọ́jọ́ ìbí rẹ̀ wọ ọmọ tó dára bí egbin àkótí kan dòmí alàgbà yorùbá tá a kó wọ́rà tó ní láárí ọmọ tó kí pápá bí ọ̀dẹ̀ tápà ní sálẹ̀ ìwọ ti sọdún èyí náà àmọ́dún òní bọ́ nínú ìyọnu ayọ̀ wọn àlàáfíà kó mọ̀ bọ́ gbé ohun gbogbo tó o bá dáwọ́lé kó yọrí sí rere mo sàbí ẹ̀. àmì ọlọ́run. èmi mọ́lé bàbá rẹ̀ ò jẹ́ ń bọ́ délé ọmọ Bọ́láńlé kò lè rẹ̀ mí dẹ̀dẹ̀ kí n mọ́lé bọ́ ọdún kéèmẹ̀sì ọmọ ilé Akíntẹ́rù ní abẹ̀hún gbogbo ẹ lóye ni bí mo kì ọ́ lọ́mọ onísànkú àwọn ń ká ń oṣù ọmọ oníbú ẹja odò gbogbo kìkì ọ̀kàṣà ìdí òní sódò kó mọ̀ gbẹ ìkòrò ní sódò kó mọ̀ bà níjọ eégún bá dé àtìsí àtìkòrò ni wọ́n fi ń jọ̀rún lálẹ́ bàbá tó bí ọlọ́mọ ìwọ gángan tàbúgbàgbà ń yàwó ọmọ atárúgbó ṣe lóde ọmọ ìgbàlẹ̀ okun ọmọ ìgbàlẹ̀ kòrò kárẹ̀lẹ́ kárẹ̀ èèpò pé kí wọ́n tó dé igbó ti kún igbó ti yá ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ mọ̀jẹ́ mọ̀jẹ́ mọ̀ ń ròjẹ́ lẹ́jọ́ lọ́lẹ̀ bàbá tó bí ọ lẹ́wọ̀n ọmọ apọ́nu dasọ̀ ọmọ adigun akọ́nu bí abẹ́ o ti sọdún èyí ná ọdún èyí ò ní jáde mọ́ lọ́lá ànábì yìí sálọ́lá Jésù olùgbàlà ohun gbogbo tó fọwọ́ kójọ ńlẹ̀ ayé lójú rẹ kò ní bàjẹ́ mọ́ ọ lórí ẹgbẹ̀lẹ́mì ilé àkóńkó tó rere kó wọlé wá bọ́ nílẹ̀ yìí lọ́lá olúwa